ẹ kúlé, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kálẹ́ níbikíbi tí a bá wà lénìí. Ìyá wa Ọlátàwá Alájà Sùúrà àwọn náà tún wá bọ́ síta ní àgbègbè bíi tàwa yìí sí àwọn sọ pé kókó àti mọ́ínmọ́ín àti ṣúgà làwọn fẹ́. So àwa wá ságbègbè yẹn láti wá fún wọn ní nǹkan ṣínu láti jẹ́ kí gbogbo wọn kínú wọn dùn àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì láti fi fún wọn ní oúnjẹ ìṣínú kọ́lọ́n kó gba iṣẹ́ olóore kọ́lọ́n kó gba ládàá wọn. Lára àwọn iṣẹ́ olóore tí Ọlọ́run bá fẹ́ òun ni pé ẹni tó bá gbàwẹ̀ kó rí nǹkan fi ṣínú kínú ẹ̀dùn àwọn oore tọ́lọ́run bá yọ́nú sí nìyẹn. kọ́lọ́n wà lájà sọ̀rọ̀ látàn wà bẹ̀kẹ́ àdè kò ń ṣe nígbàwẹ̀ yìí nìkan náà máa ń ṣe ládàá kò ń ṣe nígbàwẹ̀ yìí nìkan náà máa ń rán wá jáde láti lè fún àwọn ènìyàn láti lè fún wọn ní nǹkan tó máa fi ṣínú ní gbogbo ìgbà ní ìyá wa Alájà Sùúrà máa ń ṣe nǹkan tọ́lọ́run dẹ̀ fẹ́ ni kọ́lọ́run túbọ̀ bá wa yọ́nú sí wọn jù báyìí lọ a wà níbi tí a ti fẹ́ fún àwọn èèyàn ní oúnjẹ ìṣínú báyìí. níbi kárán ni lọ́wọ́ Sùúrà àdéhùn mi sọpọ́lọ́ ní òkọ́ níbi kárán òkú lọ́wọ́ Sùúrà àbẹ̀kẹ́ mi sọpọ́lọ́ ní òkọ́ gbogbo tálíkà ń dúpẹ́ fún Sùúrà Ọlátàwá sọpọ́lọ́ ní òkọ́ gbogbo alẹ́ tá ń dúpẹ́ fún Sùúrà àdéhùn mi sọpọ́lọ́ ní